Agbẹ́lúurọ́, àgbẹ́lẹ́gbẹ́ ọ̀la. Tó yẹ ká bí ìtumọ̀ ṣe lé ní. Àjẹ́dúpẹ́ ló wọlé fún ẹ̀mí àwọn stars wa kan ráhùn wa tó sì wálé ní ọ̀pọ̀lọpọ̀ ilé ọjọ́ ìjọba lè ṣe ìbára wa. Ogun àṣìbọ́, ogun àṣìbí gbọ́dọ̀ wá kúrò láàrin wa. Ó ti ń dámọ́ gbọ́dọ̀ má fi ṣe ọ̀pọ̀ wa. Lámbámbá ọ̀dọ̀ ni wọ́n ti ń bí ìrìnà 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 sí ìṣòkan àgbẹ̀lẹ̀ ìṣẹ́jẹ́ ọ̀yẹ̀ sí fún Ìmọ̀ṣẹ́ ìbọn rọ̀bí, àwùdá ìbọn lọ́tọ̀ pẹ̀lú rọ̀bí àjá láwọ́lá yàtọ̀ náà lẹ́yìn ìṣòlùtọ́ ìgbà ìyẹn. Bàbá náà ṣùgbọ́n mi láyé ìtọ́kọ̀ ọlọ́dọ̀ ilé ìfà lọ́wọ́. Yeah.
ima o fo fo oju o mo ti se de o ri to ba si si ri ra ni no mi ro o se o mo e ko a ma olorun ti o da ba ti se a ti ro fo lo ma la la ba le a ko a de a fa ma khudo a fa ta an ala Oh,
Ore ẹ̀dá iṣẹ́ náà láì máa ibi kan ò lè dágbó ṣe
ènìyàn jọ̀gbọ́n, ọ̀gbẹ̀yìn jẹ̀mọ́, ọkùnrin lóbìnrin, lọ́mọdé lágbà tẹ̀ràn iṣẹ́ ọlọ́run lọ́wọ́ látara mọ́ṣáláṣí wa ìránú central mosque ọlọ́ba àyàn lọ́wọ́. Ẹ ti ga ọmọdé jẹ́mọ́lẹ́. Ọ̀pọ̀ nínú yín láńlọ́ọ̀dù ní dáńdé ní ọlọ́run májẹ. Iná ọ̀rọ̀ ìmọ̀ ọ̀rọ̀ ìmọ̀ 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 ì
Olumori Abeuda, Ash Kambi,
inu ti a ṣe wa Yahya bin Shalom an-Nawawi Abu Zakariya agbafa ni wọn ọyọmọ owó onígbìyànjú ni wọn ìgbìyànjú tí wọn rí kọ látara Alẹ́lúwa Muhammad òun ni ọlọ́run tó látara tí wọn káwá náà fi rí nígbàdé yìí kọlọ́ba súnmí sọ̀rọ̀ rẹ̀ ìgbìyànjú tí wọn oníṣègùn wa ọ̀dẹ́yà tó ṣe dáadáa Muhammad bin Saleh al-Musaylimi غفر الله له ولوالديه ولجميع المسلمين. امين. يعني الشيخ يايا النووي والشيخ ابو سليمان ومليلوري. الشيخ يايا النووي وفى حديث بروفيسور ليجو. نيجي دي 40 ابو راه قد يديه. ما كثر انا لي Matin al-Arba'in al-Nawawi. We are a Nabi. Tunishi. Latubi aniya shelada. Tufima ibilewa. Tufima ibashi korani ijomaniya. Tufima natuye kawa kaka wa ijati imu. Gbogbo àwọn àdísí oníranran bẹ́ẹ̀ tó ní pọ́lọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ tó sì wúlò púpọ̀ fún wa ká máa òun ni ṣe pọ̀ yáyá ànáwá wíwò jọ tí wọ́n pè síra náà ní 40 hadith. Ṣé wọ́n ò sì mí àwọn wá bẹ̀rẹ̀ sí ní mú àdísí náà ní ẹyọ nsọ́kà from hadith 1 to 40 and above. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé rẹ̀ lẹ́kùn ẹrẹ́. Omi ìmọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun náà ni afẹ́jàmbá ní ọ̀rẹ́. Ìmọ̀ tí ọlọ́run fi máa lẹ́gbọ́ àwọn kàmàdé. Afẹ́kọ́ nípa rẹ̀ òun ni àti 27 nínú compilation Sheikh Anawawi. Ìmọ̀ tí Sheikh Anawawi náà kú jọ tí ṣèpọ̀ òsè míì náà wá ṣàlàyé rẹ̀ àti fẹ́ púpọ̀ ẹ̀kọ́ sí i látara ìmọ̀lẹ́ ẹ̀gbọ́n ọlọ́ba àsánwọ́lẹ́ sọ lórí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìyọ́ ti mọ sọ́dọ̀ ṣùgbọ́n wọ́n dàbí ìgbà tí wọ́n ṣe ń bẹ láyé látara pé iṣẹ́ olórí ọwọ́ wọn kò kú kò sì parẹ́. Ìnàmàlúmárù àdínsùn bága ọ̀hún wà kún ní àdí ìsàn hasan ìmọ̀ wá àrùn. Ìnáwó mọ̀rìnú àdínsùn bága ọ̀hún wà kún ní àdí ìsàn hasan ìmọ̀ wá àrùn. Ìnáwó mọ̀rìnú àdínsùn ìmọ̀ wá Fasinati Anẹ́gbọ́ra Muhammad. Ọmọ ayé wọn ṣe náà. Ṣé degree ni? Ṣé titles ni? Ṣé qualifications ni? Ṣowó ni? Ṣépò ni? Ṣé position ni? Ṣé influence ni? Ọlọ́run fi gbogbo eléyìí olórí Anẹ́gbọ́ra Muhammad. Ọmọ ayé wọn ṣe náà. Bó tilẹ̀ jẹ́ pé ohun tó dáa náà ni gbogbo tá a kà kalẹ̀ yìí. Ṣùgbọ́n Ọlọ́run ò bàbára rẹ̀ tóun tọ́lọ́run fi ròyìn Anẹ́gbọ́ra Muhammad. My first question, òun ni pé kí ni tọ́lọ́run fi ròyìn Anẹ́gbọ́ra Muhammad? Ẹ̀yin àbúrò mi, the children in the house, the children in the house, what do you know that Allah used to describe the personality of our prophet Muhammad? Can somebody tell me that? Any idea? Come up. You want to say something? Summon your courage. Yes? Go ahead. One way. Al-Quran. Al-Tabdeel. Allah-u-Akbar. That's a good and perfect answer. Al-Tabdeel. Allah-u-Akbar. When Nana Aisha, radiallahu ta'ala,
and in our was asked, what is the attitude, character, behavior of our Prophet Muhammad? So, he said, his personality is about what the Quran entails. And my brother got the answer right. The line is increasing in knowledge. And all of you that you are here, both in mind and body. May Allah increase you in knowledge and make you great scholars. Amen. You belong to your Nabi, you belong to me. Wa innaka ala ulumi al-Qur'ani. Surah An-Nun. Unta lam kunu ya Nabi. Wa innaka ala ulumi al-Qur'ani. That you are the Nabi of Muhammad. Allah, you are the Shalom. You are the Nabi of Allah. You want to do what you want to do. Oni albiru, albiru,
Osunole Oloki. Oni wa dada. Kwati ismu. Ijakeji albiru. Oni mahaka fina fusika. Wali ismu mahaka fina fusika. Oni mtumkeke nyoka yare. Wakerita. Aya kodi ya aleke nasu. Tosi kurira. Komara imasi. Oun la shiri. Tim belo kanyare. La un iwa ishe. Iwa ida. Iwa buruku. Tosi kupa man. Tosi pika imasi. Ala mwri kan. Wa bana yuwa makam. Sallallahu alayhi wa sallam. Boti jyo boti anani sallallahu alayhi wa sallam. Anani yoti jyamo soro. Lánàjì ti open conversation pẹ̀lú ẹ̀. Ó ní jíta tẹ́sàánù àlèlérí. Wíwá tó báyìí. Ó wá bèèrè nípa ìwà tó dáa. Ó sì wá bèèrè nípa kí là ń pè níwà tí ò dáa. Arákùnrin yìí tó ń wọn rẹ̀ jẹ́ wá bísọ̀ Bonu Mahabat. Lára àwọn ọmọlẹ́yìn àrẹ́lú àmàkàmàjì. Ó ní kúrú tó láàmì. Ó ní bàjẹ́ ti sọ yìí gẹ́lẹ́ lọ́wọ́ tó káàpẹ́ ti sọ yìí náà lórí o. Ìjánẹ́bí ọlọ́run lànàbí lóyìn. Kò sẹ́nìkan tó mọ̀ nípa ohun tí ń lọ lókàn ayé ọ̀kan wa àfi ọlọ́run àtẹni tó ní ọkàn yẹn fún rẹ̀. Lọ́lọ́run tí tó bá disclose ẹ̀ tó sọ jáde làwọ́ ṣẹ̀ nímọ̀ nípa ẹ̀. Kódà yóò ti àwọn psychologists ní time láti persuade somebody tí wọ́n ń cancel wọ́n tó lè mọ pàápàá àwọn tí ń dà á láàmú tí ń da ìròyìn ẹ̀rù. Ṣùgbọ́n Àlẹ́dùá Muhammad láì béèrè dandan lọ́wọ́ arákùnrin yìí. Ó kàn lọ sórí point ẹ̀rẹ́ he went straight to the point. Ipé bó ti wáyé, ó wá bèèrè nípa nǹkan méjì. Ohun àkọ́kọ́, ohun tá a lè pè níwà dáadáa àti ohun tá a lè pè ní ìwà tí ò dáa. Arákùnrin yẹn sì confirm ẹ̀. Kèé ṣe ti tìjú, kèé ṣe ti pé kí n má sọ káyà Àlẹ́dùá Ọlọ́run ò ká. Ó ti rí lọ́kùnrin rẹ̀ náà ní Àlẹ́dùá Ọlọ́run sọ ni. Lẹ́yìn Àlẹ́dùá Muhammad, òun sáà bí ọlọ́run kankan mọ́. Ẹ má nígbàgbọ́ pé prophets àti prophets lọ́n tún bá bí kankan ẹ̀tàǹjẹ̀lì tó kú yẹn. Èyí táwọn ẹ̀dùn wá rí wí, ọlọ́run ò fẹ́ lè mí lẹ́kùn rẹ̀ ju ìyá Àlẹ́dùá Ọlọ́run fún lọ. Lẹ́yìn kí wọ́n á rí pé òun gbé ẹ̀pẹ̀pẹ̀ sí ni gan. Bóyá ẹ̀mú wá ẹ̀dá ní ẹ̀sìn yìí, òun fẹ́ mọ ti fẹ́ ló kàn àyà yìí. Tó bá sọ̀sọ̀ kú sọ, lẹ́yìn náà fúnra yín mà pé ohun tó sọ yìí ìwé sọ kú sọ ni. Wọ́n ní Àlẹ́dùá Muhammad. Báyọ̀ sọ̀rọ̀ ó ní for the next 40 days, ó ń tọ̀ ohun tó lọ bá ẹni tí ó bá yẹ̀wò yẹn kò ní ìrùn. Kódà kó máa kí. Kódà kó máa kí ìrùn yẹn kò ní. Ṣùgbọ́n tó ó tẹ̀lé àníyàn tó múra dáa yẹn jáde ló ṣe déédéé ohun tó wà lókàn ẹ̀yà rẹ̀ káàbá ìríran àbí ìyá ìríran. Kódà ohun tí wọ́n sọ jáde yẹn ó ṣe déédéé ohun tó wà lókàn ẹ̀hún wọ́n lẹ́ni yẹn ó ti ba ìsìláàmù rẹ̀ jẹ́ àfi kí ó tún wá padà kù sí ìsìláàmù ó tún ṣe gba ìsìláàmù lálọ́tún. Kò sí nínú ìṣesí mùsùlùmí ká máa lọ ilé aláyẹ̀wò. Kò sí nínú ìṣesí mùsùlùmí ká máa lọ ilé ìyẹ̀wò kára abẹ́mọ̀ ọ̀la abẹ́mọ̀ ọjọ́ ọ̀la abẹ́mọ̀ àkọsẹ̀ jáyé. Ta ni wọn lajọ náà? Ọlọ́. Òun lọ́ba tó nímọ̀ nípa kọ̀kọ̀. Kò sì ní fímẹ́lì kan àyẹ̀fẹ́ tó bá fẹ́. Sẹ́ni tó bá pariwo lórí rédíò fẹ́ máa bọ̀ o. Ẹ máa tó ṣòro yín bọ̀. Ẹ máa gbé bùkátà tí yín bọ̀ o. Òun lè yanjú rẹ̀. Ìṣòro dára rẹ̀ kan fúnra rẹ̀ ìlú ló ti ṣe. Iná wá ìyá Adamu lè dá rọ̀ wà láàyà tó bá. Ọlọ́ọ̀bá tẹ́ ní ẹ òun lọ́ba t
nímà nípa gbogbo tó hàn sí gbogbo ayé. Òun ló sì nímà kétékété sí ohun tó pamọ́ sí gbogbo ayé. Ìmọ̀ ohun tó hàn sáyé àti ìmọ̀ ohun tó pamọ́ sáyé kò ṣe ní ọlọ́wà àwọn. Ọlọ́run yẹn wá ń sọ fún mi àti ẹ̀yin. Ètò wa ta á wà nù. Láti tọ́jú àwọn ọmọ, láti ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, láti kẹ́sì ga, ojúṣe tiwa ni ká ẹ̀kọ́rẹ́jẹ gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé. Ojúṣe tiwa ni ká ẹ̀kọ́rẹ́jẹ ní ẹ gẹ́gẹ́ bí ọkọ nínú ilé. Tàwa ló alàlìbírì wà dáwà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ dá láwùjọ tíyàwó rẹ̀ yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ló fẹ́ láti láàka láwùjọ tọ́kọ rẹ̀ ò gbà mú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn tí ó sì yàn tí ó yanjú tóbi rẹ̀ ò sì jẹ́ ó kọ́. Tí wọ́n rò pé chemistry, physics, biology, further math, mathematics, English nìkan lè fi ṣayé. Tí wọ́n sì máa sọ fún ìgbẹ́ ìlú ní Quran tó bí èdọ́gbọ̀, ìlú ní Hadith tó bí èdè professor. Wọ́n máa discourage irú ọmọ yẹn. Irú ọmọ yẹn sì ní tí wọ́n bá fún lọ́wọ́ yóò di olú tí yóò sì máa gbẹ̀sẹ̀ wọn lọ́hùn ga ní kọ̀mẹ́tì ìjọba. Dáadáa ṣíṣe ó bẹ̀rẹ̀ lórí ohun tó yẹ pé wọ́n bá ṣe tí wọ́n náà wà àpèṣẹ́lẹ̀. Inú rẹ̀ ó dùn sí wọ́n náà ó fi motivated. Òun ni inú ọ̀nà àgbọ̀ gbogbo ẹ̀dùn máa ti sọ máa kejì. Tó bá wà pé tí wọ́n bá ọ̀nà ẹ̀ inú rẹ̀ ó dùn, ọ̀nà máa ọ̀nà àwọn èèyàn. Àwọn ọ̀nà àdájì wa ajáfi lẹ́wọ̀n àti ìka ọ̀nà rẹ̀ wa. Àìsí ìdè sí ààrẹ wa àwọn ọ̀gbẹ́ yé àwọn special duties ṣe wọ́n ṣe náà ní ẹsẹ̀ lọ ṣe. Ọ̀nà máa wà pẹ̀lú yóò. When you know that when you are honored, you feel elated, please always find opportunity or opportunities to honor people, to appreciate them. Bless their talents. Never look down on people. Respect yourself and respect others. Respect others' opinions. Never say that your own opinion is the best. Never say that you are the best among others. If you see that, that is very good. That was the law principle. Even you only give what you can take. And you never give negative things that you know you won't take. You take out your own opinion. You take it, Lara. Tí máa jalérú, tí máa bọ̀nà jẹ́ nílé kókó láwùjọ wa. Iṣẹ́ ọkàn sì ni tọ́kùn abájí lálàáfíà, gbogbo ara tó mú lálàáfíà. Tò wá síṣẹ́ olóore tó nira láti ṣe ju pé kájẹ́ kókó ọ̀run wa rọ̀ láti ṣe. Àti tẹríba, àti nígbàra. Àti show concern nípa ọmọlàkejì, àti fara wa lọ́wọ́ sókè, àti rara wa lọ́wọ́, àti gbéra wa ga, àti ra àpẹẹrẹ fara wa ò nira láti ṣe, kọ́kọ́ wa bá ti rọ̀ láti ṣe. Wọ̀tá ara ló wà lè rí wà.
In a particular time, that I bear it, that you live. Come on, that as you. Come on, Yahweh has nobody, no opinion, no say. Come on, Yahweh has no idea. What are you, Yahweh, and no opinion? What? See, what she commanded. Kọ́lá kí ọ ma ó ní opinion tí ó da tó lójú wa ká ṣe appreciate kó tiẹ̀ sọ kankan torí ijọ́ tí ó bá ní ètò bẹ́tà tiwa yóò lè sọ jáde. Ká má wo pé ọmọ yìí ò mú fọ́ọ̀sì wálé kò mú sẹ́kọ́ndì kò mú tọ́ọ̀dù òun ti mú wálé òòrùn ní ìwúlò fún wa. Ọmọ tó ṣe dáadáa lẹ́yìn káàdù lọ́rọ̀ ẹni ó lè bá ṣe dáadáa sí i ká má wọ pé kò jámọ́ kankan ká má wọ pé kò síṣàn tó mú wá ó ti jìnnà jù sí un lẹ́yìn expect ọ̀rọ̀ ẹnu ó lè bá mọ̀ọ́rá ọmọ nìyẹn jẹ́ dépò pé kó máa ṣe dáadáa sí kó máa ṣe dáadáa sí kó máa kúrò sí ọ̀rọ̀ ẹnu wá. O lè sọ di ẹnu ara ilẹ̀ tí o ti ẹ̀ nínú ìjẹ́ kó o ṣe máa àmì láṣẹ tí ó tẹ̀ àwọn ẹ̀yọ. Ìlànà ọ̀gbìn ọ̀pá ìwọ́n àlẹ́ ní ìgbà sí i. Lórí pé tá a bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyàwó nínú ilé, ká sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n ká má fún àwọn ọmọ wa gàràgàrà. Àwọn dáadáa tó wà pàtíkúlà nípa inú ilé wa yẹn. Ìlànà ọ̀gbìn lára dáadáa ni kí a tọ́jú àṣírí inú ilé wa nínú ilé wa. Àṣírí inú ilé wa tó bá di top of the town. Lára dáadáa ni ká máa pàdúrà ara àwọn ọkọ wa lọ́wọ́ káwọn ọkọ náà sì máa fi àdúrà ara àwọn aya wa lọ́wọ́. Lára dáadáa ni ká fi inú kan bára wa lò. Ká mọ̀ pé bí ò bá tí ì tó lé ní ń bọ̀ wá tó tí ó sì ṣẹ́kù lọ́la. Lára dáadáa ni ká má sàǹpì ìyàwó lọ wá. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu sàǹpì ìyàwó ọmọ wọn. Dépò pé dápọ̀ ìyọ̀ class, there is to come first position. Is it a boy? Is it a boy or a girl like you? Tọ́lá ọmọ tí wọ́n ó gbé 10th or 11th position wọ́n ti wò pé kò ní ṣe òtó dára. Ṣé bẹ́yìn àlọ́nà kíláàsì? Kóru kíláàsì lẹ́yìn kò túmọ̀ sí pé lọ́la kò ṣe é dáa sí. Ọ̀rọ̀ ẹnu tó dáa láti kọ́lẹ́jì láti mú ìgbésẹ̀. Ká má pa mọ̀ọ́rá ẹ̀. Ọ̀rọ̀ ẹnu àwọn òbí lónìí ló fà á. Ọmọ mi fi ń wá ọ̀nà fọ́nà láti jẹ́ kó òbí òun jẹ wọn mọ́. Torí àwọn ìyá nínú ilé wọ́n sọ fún pé kó àwọn ẹgbẹ́ rẹ o. Wọ́n ti mú oúnjẹ ọmọ wá bá àwọn ìyá wọn. Ìjọ òbí fẹ́ mú oúnjẹ ọmọ wá bẹ̀rẹ̀ náà. At 15, òbí ti ń retí oúnjẹ ọmọ lọ́wọ́ ọmọ rẹ̀. At 20, wọ́n ti fẹ́ kó pé mọ́tò wà ní fáwọn. At 25, wọ́n ti fẹ́ kó pọ́lẹ́ pọ́lẹ́ sí banana island fáwọn. Ló fà á tọmọ tí ò ní ẹ̀sìn ìwọ̀n ẹ̀sìn tẹ́lẹ̀. Lẹ́gbẹ́ physics ni wọ́n fojú ẹ̀ sí. Mathematics ni wọ́n bàbà lójú ẹ̀. Biology ni wọ́n ń pàtàkì lójú ẹ̀. Mo ò jẹ́ kó mọ̀ nípa ọlọ́run. Mo mọ̀ nípa Nẹ́bà Mahama. Ọmọ tí ò ní good and solid background ló bẹ̀rẹ̀ sí bá wọn ọ̀rẹ́kọ̀rẹ́ rí. Àwọn ọ̀rẹ́kọ̀rẹ́ ni wọ́n mú wọn ẹgbẹ́ kẹ́gbẹ́. Tó wá di kọ́mọ náà wá di yahoo boy yahoo jẹ̀lé. Tí wọ́n ń di yahoo plus. Tí ń wọnú àkáǹtì alákáǹtì láì gbà yọ̀ǹda tí sì ń náwó nú rẹ̀ débi ṣàlàyé. Kí ló farú bẹ́ẹ̀? Òjú pé òbí ò fi wà dáadáa fọ́ ọmọ.
Publicly, as no one has been with your own. I want to see what we don't come. See what we can have our mamas. I want to push it in the middle. That way, nobody can want it on. Always the capacity of being torn. She found my lady. Often transfer what I'm wearing. I want to find what was in there. I want to stand there. Ebi mama la wana. Eh? Adore tu mo bi pao pao kon fu. Adore tu mo bi sa kon kon fu. Adore tu mo bi pao kon fu. Ya na jo to ko fu bo. Adore to ni sa sa na ri mo ko ba ma ki pe la ri ni mo. Ni ma wa mo ye, ni mo wa wu a di pa sha, ni mo ti mo ko ke so ni sa le. At what age? Age 10, 9, 7, older than 15. That's when you're two. That's what the time for one. That's when you're two. That's what the friend of one. That's when you're two. That's what the girl is here on one. So there are some people who are already at people who come to the girl is here. That is a bad rumor against this noble society. Help me a Jew, that is a shampoo mind of my mama. That is a guide you want, whatever, a positive ambition in life. Now, what I'm going to do is here, I'll come to our person of the world. Come and share our local. That is genuine. Unfortunately, that we are any, all the money can appreciate. All the money can appreciate. But here, my young boy. But here, my old lady. I want Imam Ulamu John. I deserve to appreciate you. I want a party for him. I want to go to the other one. I deserve to appreciate you. Àwọn àbáà ni bàtà ń jábọ́ lẹ́sẹ̀ ló mọ owó ọ̀dọ̀ tó ti já káàkiri. Àwọn àbáà tí wọ́n kọ́ àwọn ọmọ anímọ́ra, àwọn ni wọ́n èrò owó pààrọ̀ aṣọ, ni wọ́n èrò owó aṣọ ní. Ló jẹ́ káwọn ọmọ wa náà máa rí wọn lẹ́ni tí wọ́n lè fi ṣe gbódà. Báwọn ọmọ wa bí wọ́n ti jókòó tí wọ́n pọ̀ yìí, tábàdé ká ṣe káàpù, káàpù rà Pick up a below, pay no room, I bet that far. As I know, surprise you. It shall go busy. I don't want my people that far, but the woman is shed for no more game. My wife, Calvin, is a good example for us. What can we do? What can we do? Ọlọ́run dá wọn sí ààyè yìí tó wáyé pé àwọn ń bù káàtà ìmọ̀ táwọn ò fi máa darí jamaa yìí. Èèyàn ò sì lè máa darí jamaa yìí upon ignorance for life. For example, àwọn tí wọ́n ṣe dáadáa wá láwùjọ a ní láti lọ sí community ní kátó rẹni tí ń ṣe dáadáa. Àwọn bàbá wa jagun jẹun onígbìyànjú ni wọ́n. Wọ́n ha àrọ́mù, wọ́n ha lọ́rọ̀ ayé, wọ́n dá lọ́rọ̀ ẹ̀sìn, wọ́n sì sọ pé ti àwọn ọmọ àtàwọn ayaba wo. Irú wọn, èdè onílé ọlọ́run fún wọn ṣe fún wọn láwùjọ, ọlọ́run yá tí wọ́n yóò rẹ̀. Àwọn alájọ àyìnà, èsì tó ní wọ́n lòkè, àìsí bí wọn á kò sọ pé onígbìyànjú ni wọ́n, ẹni ilé ni wọ́n, ẹni dáadáa tó fẹ́ràn àwọn àbúrò ni wọ́n. Àwọn ọmọ ìjẹ̀jú bí wọ́n sábà fà ní ojú owó lọ ẹ̀rù ní fún wa lọ́wọ́ gan-an dá àpírísẹ́tì. Torí owó ìsọnù ló ṣeéṣe kó máa ná, owó ìṣe àrí ni
Oṣe ti kó máa ná owó ìdáhùn owó pé kò fẹ́ ọ̀pẹ́rẹ́sì. Oṣe ti kó máa ná ṣùgbẹ́ tó fífẹ́ hàn sí wa kí tèmi bá wa lò. A tún bọ̀ àìpírísíẹ̀tì ẹ̀jẹ̀ tó tún fowó bá wa lò náà. Ìgbà ìbọn wa káàbì, aláàjẹ wa ajagunjẹun, aláàjẹ wa àyìnà, àtìgbẹ́ ìjọba dáadáa mọ́kùnrin lóbìnrin, ìfẹ́ lẹ fi ń bá wa lò, ìwà dáadáa lẹ fi ń bá wa lò. You are good to us as a good example in this community. Àdúrà báwọn ṣínà ni pé àná ti dára. Ó ní Yorùbá jẹ́ má fọ bàbá ìlú jẹ. Àná ti dára. Amen.
I have a gift for you.
and then dislodge the gift here as it is not disclosed. What are the relationships of Christ before? The gift can be cash and can be material. It can be a consumable one and can be a memorable one. Temporary, you must share that thing. If you want to go back, that's you, Papa Dada. You want to go back from Papa Dada, and you see that you want to go to the day. That's it, you can't be a good one for you. See the one song, hear our piano, and think of a day. Hear the mother of the mother of the young people. Hear the mother of the mother of the young people. Can you work for this one? Can't find the mother of the power of me. That's it, you know, it's one. But really, ati àwọn ọmọ ọgbọ́n ọlọ́run lè mọ àwọn ọmọ ìyọ́n àwọn àìsàn ìṣẹ́lẹ̀ láwọn sì wòye pé lọ́lọ́gbọ̀n ọmọ wa ń bá sí lọ sí private school. Ọmọ wa tó ń lọ sí private school náà máa lè àfọ́ọ̀dì ẹ̀. Tó bá ti di pé wọ́n lé ọmọ wa láàrin àpò tó ti wà pé ó sì gbé mọ̀wé tó sáńdà tẹ̀yọ́ wọn lò. Tó bá ti di pé sí àlọ́ àṣẹ nínú class. Thank you.